Ìwé àwọn onídàájọ́ orí kìíní láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹrìndínlógójì. Ó sì ṣe lẹ́yìn ikú Jóṣúà ni àwọn ọmọ Ísírẹ́lì béèrè lọ́dọ̀ Olúwa wípé, ta ni yóò tètè gòkè tọ àwọn ará Kénáánì lọ fún wa láti bá wọn jà? Olúwa sì wípé, Júdà ni yóò gòkè lọ, kíyèsí èmi filẹ̀ náà lé e lọ́wọ́. Júdà sì wí fún Síméónì arákùnrin rẹ̀ pé, bá mi gòkè lọ sí ilẹ̀ mi, kí àwa kí ó lè bá àwọn ará Kénáánì jà. Èmi náà pẹ̀lú yóò sì bá ọ lọ sí ilẹ̀ rẹ. Síméónì sì bá a lọ. Júdà sì gòkè lọ, Olúwa sì fi àwọn ará Kénáánì àti àwọn Pẹ́rísì lé wọn lọ́wọ́. Wọ́n sì pa 1000 ọkùnrin nínú wọn ní Béṣekì. Wọ́n sì rí Adóní-Béṣekì ní Béṣekì, wọ́n sì bá jà. Wọ́n sì pa àwọn ará Kénáánì àti àwọn Pẹ́rísì. Ṣùgbọ́n Adóní-Béṣekì sá, wọ́n sì lépa rẹ̀, wọ́n sì mú un, wọ́n sì ké àtàǹpàkò ọwọ́ rẹ̀ àti ẹsẹ̀ rẹ̀. Adóní-Béṣekì sì wí pé, 70 ọba li èmi ké lí àtàǹpàkò ọwọ́ wọn àti ti ẹsẹ̀ wọn, tí wọ́n ṣa oúnjẹ wọn lábẹ́ tábìlì mi, gẹ́gẹ́ bí èmi ti ṣe, bẹ́ẹ̀ lé Ọlọ́run sì san fún mi. Wọ́n sì mú un wá sí Jerúsálẹ́mù, ó sì kú níbẹ̀. Àwọn ọmọ Júdà sì bá Jerúsálẹ́mù jà, wọ́n sì fi ojú idà kọlù ú, wọ́n sì tiná bọ ìlú náà. Lẹ́yìn náà àwọn ọmọ Júdà sì sọ̀kalẹ̀ lọ láti bá àwọn ará Kénáánì jà tí ń gbé ilẹ̀ òkè àti ní gúúsù àti ní àfonífojì nì. Júdà sì tọ àwọn ará Kénáánì tí ń gbé Hébroni lọ. Orúkọ Hébroni ní ìgbà ìṣáájú sì ni Kiriatiaba. Wọ́n sì pa Ṣeṣai àti Ahimani àti Taima. Láti ibẹ̀ ó sì gbé ogun tọ àwọn ará Débírì lọ. Orúkọ Débírì náà ní ìgbà àtijọ́ sì ni Kiriati-Seferi. Kálébù sì wí pé, ẹni tí ó bá kọlu Kiriati-Seferi tí ó sì kó òun lé èmi ó fi Aksa ọmọbìnrin mi fún ní aya. Otieni ọmọ Kenasi àbúrò Kálébù sì kó ó sì fi Aksa ọmọbìnrin rẹ̀ fún lé aya. Ó sì ṣe nígbà tí Aksa dé ọ̀dọ̀ rẹ̀, ó sì rọ̀ ọ́ láti béèrè oko kan lọ́dọ̀ bàbá rẹ̀. Aksa sì sọ̀kalẹ̀ kúrò lórí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀. Kálébù sì wí fún un, kí ni ìwọ ń fẹ́? Òun sì wí fún un pé, ta mí lọ́rẹ kan, nítorí tí ìwọ ti fún mi ní ilẹ̀ gúúsù. Fi ìsun omi fún mi pẹ̀lú Kálébù, sì fi ìsun òkè àti ìsun ìsàlẹ̀ fún un. Àwọn ọmọ Kéènì àna Mósè sì bá àwọn ọmọ Júdà gòkè láti ìlú ọ̀pẹ lọ sí aginjù Júdà ní gúúsù Aradi. Wọ́n sì lọ, wọ́n sì ń bá àwọn ènìyàn náà gbé. Júdà sì bá Síméónì arákùnrin rẹ̀ lọ. Wọ́n sì pa àwọn ará Kénáánì tí ń gbé Séfàtì, wọ́n sì pa á run pátápátá. A sì pe orúkọ ìlú náà ní Homa. Júdà sì kó Gásà pẹ̀lú agbègbè rẹ̀ àti Askeloni pẹ̀lú agbègbè rẹ̀ àti Ekroni pẹ̀lú agbègbè rẹ̀. Olúwa sì wà pẹ̀lú Júdà, ó sì gba ilẹ̀ òkè, nítorí òun kò lè lé àwọn ènìyàn tí ó wà ní pẹ̀tẹ́lẹ̀ jáde, nítorí tí wọ́n ní kẹ̀kẹ́ irin. Wọ́n sì fi Hebroni fún Kálébù gẹ́gẹ́ bí Mósè ti wí. Òun sì lé àwọn ọmọ Anaki mẹ́tẹ̀ẹ̀ta jáde kúrò níbẹ̀. Àwọn ọmọ Benjamin kò sì lé àwọn Jẹ́búsì tí ń gbé Jerúsálẹ́mù jáde, ṣùgbọ́n àwọn Jẹ́búsì ń bá àwọn ọmọ Benjamin gbé ní Jerúsálẹ́mù títí di òní. Àti àwọn ará ilé Jósẹ́fù, àwọn pẹ̀lú sì gòkè lọ bá Bétíélì jà. Olúwa sì wà pẹ̀lú wọn. Àwọn ará ilé Jósẹ́fù rán Ami lọ sí Bétíélì. Orúkọ ìlú náà ní ìgbà àtijọ́ rí sì ní Lúsì. Àwọn Ami náà sì rí ọkùnrin kan tí ó ti inú ìlú náà jáde wá. Wọ́n sì wí fún un pé, àwa bẹ̀ ọ́, fi ọ̀nà àti wọ ìlú yìí hàn wá, àwa ó sì ṣàánú fún ọ. Ó sì fi ọ̀nà àti wọ ìlú náà hàn wọ́n. Wọ́n sì fi ojú idà kọlu ìlú náà, ṣùgbọ́n wọ́n jọ̀wọ́ ọkùnrin náà àti gbogbo àwọn ará ilé rẹ̀ lọ́wọ́ lọ. Ọkùnrin náà sì lọ sí ilẹ̀ àwọn Hítì, ó sì tẹ ìlú kan dó, ó sì pe orúkọ rẹ̀ ní Lúsì. Èyí sì ni orúkọ rẹ̀ títí di òní. Mánásè kò sì lé àwọn ará Bẹ́tíṣẹ́ánì àti ìlú rẹ̀ wọ́n ní jáde, tàbí àwọn ará Tánákì àti ìlú rẹ̀ wọ́n ní, tàbí àwọn ará Dórì àti ìlú rẹ̀ wọ́n ní, tàbí àwọn ará Ibiamu àti ìlú rẹ̀ wọ́n ní, tàbí àwọn ará Mẹ́rídò
àti ìlú rẹ̀ wọ́n ní, ṣùgbọ́n àwọn ará Kénáánì ń gbé ilẹ̀ náà. Ó sì ṣe nígbà tí Ísírẹ́lì di alágbára tán, wọ́n sì mú àwọn ará Kénáánì sìn, wọn kò sì lé wọn jáde pátápátá. Éfráímù kò sì lé àwọn ará Kénáánì tí ń gbé Gésérì jáde, ṣùgbọ́n àwọn ará Kénáánì ń gbé àárín wọn ní Gésérì. Sebuluni kò lé àwọn ará Kítroni jáde tàbí àwọn ará Nahalólù, ṣùgbọ́n àwọn ará Kénáánì ń gbé àárín wọn, wọ́n sì ń sìn. Áṣérì kò lé àwọn ará Akko jáde tàbí àwọn ará Sidoni tàbí àwọn ará Alábù tàbí àwọn ará Askibu tàbí àwọn ará Helba tàbí àwọn ará Afiki tàbí àwọn ará Rehobu, ṣùgbọ́n àwọn ọmọ Áṣérì ń gbé àárín àwọn ará Kénáánì tí ń gbé ilẹ̀ náà, nítorí tí wọn kò lé wọn jáde. Naftali kò lé àwọn ará Bẹ́tíṣémésì jáde tàbí àwọn ará Bẹ́tíánátì, ṣùgbọ́n òun gbé àárín àwọn ará Kénáánì tí ń gbé ilẹ̀ náà, ṣùgbọ́n àwọn ará Bẹ́tíṣémésì àti Bẹ́tíánátì di ẹni tí ń sìn wọ́n. Àwọn Ámórì sì fi agbára ti àwọn ọmọ Dánì sórí òkè, nítorí pé wọn kò jẹ́ kí wọn kí ó sọ̀kalẹ̀ wá sí àfonífojì. Àwọn Ámórì sì ń gbé òkè Hérésì ní Ajaloni àti ní Ṣaibimu. Ọwọ́ àwọn ará ilé Jósẹ́fù borí, wọ́n sì di ẹni tí ń sìn. Ààlà àwọn Ámórì sì ní láti ìgòkè lọ sí Akrabimu, láti ibi àpáta lọ sí òkè.